Mọ̀nsúrà. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ó jẹ́ rí ọ̀fẹ́ ìyàwó rere bí Mọ̀nsúrà sọ wọ́n o. Aya rere bí Lọ́ládé sọ wọ́n o. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùà tó jẹ́ rí ọ̀fẹ́. Ibà lónìí o. Àṣàkẹ́ mo fẹ́ làwọn lónìí orí mi àfiré. Èyí Akíntayọ̀ ọmọ Sàkúnmọ̀ ọmọ Lámìsẹ́ ọmọ Àpèwà Ìjòyè ọmọ Búmi àbẹ̀bú wọn tí wọ́n ti. Olólùfẹ́ mi ni olórí mi ni ìyàwó mi ni ó ní ìyá àwọn ọmọ mi ni olórí ní sọ́jọ́ bí Ọlọ́ládé Mọ̀nsúrà. Ó ní máa kí ọ ní gbèdégbèjọ. Ọlọ́ládé Mọ̀nsúrà o ọkọ rẹ ló rán mi wá bí. Ó ní máa kí ọ ní gbèdégbèjọ. Ó ní mú ọ̀rẹ́ lú àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Aya méyà o mo ní o máa dá gànjọ́gànjọ́. Ebó ní ní sọ́jọ́ àbí rẹ. Ìyá Adésírè o mo ní bílẹ̀ ló bá wà ní owó dé. Ẹ̀kúlé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀. Ìyàrá ló bá wà ní owó ọ̀kànlé. Ẹbí wà lọ́mọ ọlọ́jọ́ bí tó ní. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ló sì mọ̀ ṣe. Ó wá ní ìfọdún èyí ṣàṣemọ láti Olódùmarè ọba. Ó wá nílò ń gbé sọnù mo lò nílò ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ó yá nílé rẹ̀ sà ọmọ epo ó ti yá. Ó yá nílé rẹ̀ sà parí ọlá ó ti yá. Ẹ tẹ̀lé mi ká lọ sọ́dọ̀ Mọ̀nsúrà o. Ìyàwó rere tó ṣètọ́jú ọkọ. Ó yá nílé rẹ̀ sà ọmọ epo ó ti yá. Sí òyìnbó olúwa ni mo fẹ́ fabric nígbà tí ṣe bí wọn ni mò ń ké sí. Ọlọ́ládé Mọ̀nsúrà o. Wọ́n kì í bí ọlọ́kùn kẹ́kẹ́ o. Wọ́n kì í bí ọlọ́pàá àbàjá. Ẹbí wa ló jẹ́ alárẹ̀sà ọmọ epo. Parí ọlá o ọmọ bá bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ má bọ̀ rẹ́jẹ́ tí mo bọ́ lọ́rọ̀ dá fìsànfìsàn. Ọmọ sèni èmi ò sèni níbi alárẹ̀sà nínú o. Parí ọlá bọ́lé òkò bepo níyàwó nímọ̀dé. Iná yìí sún wọn àmàkọ. Iná yìí sún wọn àmàbo. Àmọ́ yàyà nínú alágbẹ̀dẹ àtọ́dá. Ojúmọ́ tó mọ́ oyún lárí ìnáde ìkọrọ. Àjèjì òdì mo mẹ́gbà àjò. Mọ́bìkìyàn mo mẹ́gbà àwòrán. Mo lùlù mi ò lù. Bálárìn jó bá jó. Ẹjẹ́ mẹ́gbà mi wálé. Ọmọ ọba pupa. Àjèjì òdì ará àlẹ́sà parí lọ́lá. Ọmọ bá dú etí gbà kọrọ. Àrẹ̀sà mo jẹ́ méjì àlọ́. Ọmọ tútù mo ju tútù lọ. Nílé yín tútù mo ju tútù lálọ́. Tútù tẹ́ ní òde lù.